bínú. Ó lọ là mí mọ́lẹ̀ látòkè. Ó lọ fọ́ mi mọ́lẹ̀. Kábọ́tà mi ti kú dànù, olórí mi ti kú dànù nǹkan. Ta ló máa bẹ̀ ń sìn? Ẹ̀rù ti bá mi gan ní dádì o. Kúrú pé ti kú ni. Èmi yóò kú ikú kíkú kan bí kò ṣe yíyé lèmi ó yé. Mo wù mí náà wò ló gbà. Ẹni mọ̀ ní ṣe bí Mike Tyson. Mi ò lè kú bó ṣe là mí mọ́lẹ̀ yẹn. Tí spinal cord mi bá lọ kán dànù nǹkan. Ẹ lọ ra kẹ̀kẹ́ nù o. Níbo ló ti fẹ́ rí kẹ̀kẹ́ nu gbó? Ibo mo ti fẹ́ rí kẹ̀kẹ́? Ẹ lọ ra kẹ̀kẹ́ nù. Ó wá gbé mi látòkè, ó lè là mí mọ́lẹ̀ bẹ́ẹ̀. Dàdí ẹ̀ má bínú mọ̀ pé ẹ̀yin náà máa mo dojú mo fi máa sọ fún inú pé kí wọ́n máa. Ipa ọ̀ká mi mo kàn yọ̀ǹda torí pé tọ̀ àmọ́ ibi tí tọ́lọ́tọ́lọ́ ràn lù ẹ lọ. Wọ́n máa wò pé odidi wòlíì ní dànù gbó yìí. Ẹ dákun ẹ sá mọ́. Mi ò bínú mọ́, kò bínú. Má ṣe bẹ́ẹ̀ ọ̀rọ̀. Sàmó sórí àkókò tá a wà yìí má bẹ̀rù, kò sí bẹ̀rù, kò sí bóyá mọ́. Mú ọkàn rẹ kó lé lórí ibi tá a dé yìí, ìjà tá a fẹ́ jà yìí kò kí ń ṣe kò kí ń ṣe kíní la fẹ́ bá jà o, rárá la fẹ́ bá jà. Nígbà kan náà máa ń sọ bẹ́ẹ̀ torí ibi tá a bá dé àwọn ohun la fẹ́ bá jà. Àwọn báìbù tí bá ti ń pè wá máa kà wọ́n kíkan. Ẹ̀rù bà mí. A ti wà bẹ́ẹ̀ báyìí. Okun ti bẹ́lẹ̀ nìyẹn. Ok, mo ti gbọ́ dádì. Sámọ̀ dá Kásítà 23 ká fi jago. Ìta bá rí fọ́gbọ́n lọ gbọ́ngbọ́. Ìta bá rí fọ́gbà lọ gbàgbà. Sàmó pé ṣe kó tó wà ní Kásítà 23 yẹn kí ló ṣe é náà. Gbàgbé ni. Ok, kápò gbàgbé yẹn. Kásítà 24. Àwọn ohun ìmọ̀ àdàmú. Balẹ̀ kirikiri ẹgbẹ́gbọ́. Sàmó níṣẹ́ tó wà bẹ́ẹ̀ nìyẹn fi rí igbó kirikiri láti gbàgbọ́. Dáàdì tẹ fẹ́ gbọ́. Mi tẹ̀lé ti kankan. Ó rántí kankan mọ́. Sàmó tó bá rí bẹ́ẹ̀. Bó o ṣe gbé mi lẹ́ẹ̀kan tó ta ní balẹ̀. Wàá wù ú lọ́yọ̀ ọ̀nà wọn tó lè là balẹ̀ lẹ́yìn. Bọ̀ dádì. Dádì. Àwọn ohun yìí mẹ́ta ni o. Mẹ́ta ni báwo yẹ kúlẹ̀ fún. Mo méjì. Bàbá amẹ́ ọ̀kan. Níbo èmi náà máa kálukú lọ ìṣe ìjà yájọ bí ìṣẹ̀lẹ̀ o. Ẹgbẹ́ bá kú ìṣẹ̀ tó ṣe yìí. Sàmó dádì. Ìjà ńlá lówó yìí. Ìjà ńlá làwọn bò níjà. Ìjà ńlá làwọn bò níjà. O tó o lé ẹ̀múrogun. Má tó ìfẹ́ jàwọn sọ wá mọ́. Àwọn ohun tí a fẹ́ bí ipá mi ò tí ì ká wọn. Àwọn sọ lọ́dọ̀ rẹ̀ ọyẹ àwọn ìfẹ́ bá wù ọ́. Yeah.
Daddy. Láti gbà tẹ́lẹ̀ sùn. Sábọ̀. Daddy. Ìwé kí ló wá fún mi? Gẹ̀rẹ̀. Ìwé bá wọ. Get out. Ìwé ni ẹ́. Ìwé Mo kì í o. sí ènìyàn. Ẹbí kò ti fẹ́ níwájú. Mo sì ti pẹ́ kí ló bẹ̀. Get out. Ìwé òṣì. Àwọn olùwà mo dúpẹ́ o. Irú ohun òṣìwò gan mo sùn báyìí. Mo lè bí bíbélì mo yá mo fẹ́ sùn. Kí ló wá dé? Má dìbìlẹ̀ bíbélì bóyá. Àwọn ọmọ àpáta àgbàlá mi. Ó rè é. Àṣekèjì pé kéèyàn dì mọ́yà lásán. Wọ́n dúdú ẹ̀gọ́ ṣe kókó. Mo dẹ̀ wá sùn. Mo dẹ̀ rí ohun lóríṣiríṣi. Wọ́n dẹ̀ lé mi kiri. Ilé tó bàjẹ́ jù. Ẹ dúró. Báwo gan lèmi gan ṣe débẹ̀ gan? Ní wàá tó fún mi ráìsì jẹ lójú oorun. Mo tún jẹ ráìsì. Mo mú kọ́ tútù. Ó jẹ ojú oorun. Ìwé wa bẹ̀rẹ̀ sí lé mi kiri. Pé ìwé ìṣàbọ̀ náà. This thing. Kò yé mi mọ́. Olúwa dá sí ọ̀rọ̀ ayé mi. Àti bí ìlú ẹ̀ kìí ti bẹ̀rẹ̀ prayer bọ̀ mú mọ̀ pé ní orí òkè Síónì. Níbẹ̀ ni ìtúsílẹ̀ yóò wà. Mi ò ní lálàkálà mú. Àti inú ayé àti ọ̀run mi ò ní jagun kankan. Olúwa gbọ́ àdúrà mi. Ẹ̀mí mímọ́ gbọ́ àdúrà mi.